Ekaleo. Good evening. Ekale, ẹ̀yin tèmi. Glasses àná kàtí ẹ̀. Kọ́mọ̀ pápú lówó ọjà lẹ́nu. Hello, Ekaleo. Ẹ bá mi pè àwọn èèyàn wa. How are we? How many days now that I've not been online? Good evening, Ekale. Oh yeah, where are our people? Where are my people? Where are you guys? Good evening, everyone. Káàbọ̀. Oh yeah, kasari gbẹnu kasari ganusi tó wà nílẹ̀. Ganusi level. Ganusi. Ẹ jẹ́ kí n wò ná bóyá mo lè fi ọmọ yẹn sí background. Okay. I don't know. Oh, okay. It's not coming up as a background. Why is Mohbad coming up? Yeah, that's it. Ekale. Kí n tètè bẹ̀rẹ̀. Good evening, everyone. As you know, you're watching Prevailing News with Ajoke. This is going to be a very short one, at least 20 to 30 minutes. If I can get our people, fine. If not, let me go on. Hi, Keystone. How are you? Keystone Health. Ekabo, you're welcome. This particular program I'm going to do tonight, if you have noticed, I've stopped talking about justice for Mohbad. For everyone who does not know who Mohbad is, Mohbad happens to be one of our, upcoming artists in Nigeria. I'll say upcoming because I never knew him when he was alive. But people said he was already known. There is a popular music he played, so he is the one that, did that song, but people thought it's Naira Marley because it was signed under Naira Marley. Now, this guy died, about 2 years ago, almost 2 years ago. Hi, Alessandra Fabiano. About 2 years ago, almost 2 years rather. And there is so much controversy about his death. In fact, initially, he was buried already. They assumed him. The public demanded that he should be assumed because they wanted an autopsy carried out on him. As a matter of fact, it was because of they suspected that there might be something behind his death because he had issues with his former people that he was signed on with, Naira Marley, his former label. So that was just the long and short of it. It was assumed because of the bullying that we saw online. We saw Sam Larry, one of Naira Marley's friend, that was bullying him and all that. And people still talked about him being owed money. And then the wife came out and, put it on a platform. Where are you from? I don't know. I'm from Nigeria. Put it on a platform. Wait, look. It's a mama get called for me. The wife put it out, when the husband died that, come and take your trophy, and everybody felt like it was in the Malian labels. Long and short of it, it's been a year and about 8 months now that this guy died. I think he died in September. I'm going to go back to Yoruba. For non-Yoruba speakers, I'm sorry. I'm seeing some people here I don't want on this platform because you don't know what I'm talking about. Because you're asking me, where are you from? I don't know how you got here. Ẹ jẹ́ kí n padà sí Yorùbá. Bóyá wọ́n á lọ. N tí mò ń sọ gangan lórí ọ̀rọ̀ Mohbad. Yes, gbogbo wa la mọ̀ n tí Mohbad jẹ́. Òun ló wà lẹ́yìn mi yìí. Kí Ọlọ́run kó bá tẹ̀sà fífẹ́ rere. Teba noticed for the past 2 years, almost 2 years now, I've stopped talking about him. I started with them when they were doing the justice for Mohbad. Nígbà tá believe pé à ń jà lórí òótọ́. Nígbà tí àwọn Ìyábọ̀ jà fún pé
kí wọ́n exhume ẹ̀ nítorí pé a rí a lot of videos where he was being bullied. And then a sọ̀rọ̀ nípa egbògi olóró tí àwọn ọmọ kéékèèké máa ń lò. Mo ti mọ̀ pé máa lọ. Tí àwọn ọmọ kéékèèké máa ń lò ní Nàìjíríà, especially in that industry. A sọ̀rọ̀ nípa ẹ̀. Unfortunately, wọ́n máa exhume Mohbad. Wọ́n ní kó ṣe investigation into his death. Definitely, gbogbo wa dìde à ń ṣe justice for Mohbad every day. Wípé at least kán tiẹ̀ mú egbògi olóró kúrò nínú àwọn ọmọ wa ní Nàìjíríà. Secondly, within that industry, bullying should be stopped. And thirdly, his own money, that is being owed by Naira Marley, the Malian records, should be paid back to the family. Because àwọn nǹkan tó dẹ̀ máa ń sign ní industry yẹn, gbogbo nǹkan tá ní ká look into nìyẹn. But unfortunately, it took another turn totally to what we never expected. Wọ́n bẹ̀rẹ̀ sí ń demand DNA ọmọ kan ṣoṣo tí Mohbad bí sáyé. Ó di pé ó di public thing. Ó wá di TikTok thing. Àwọn TikTokers wá sọ the content. Yes, it now became a content. Wọ́n wá láwọn ní movement for it. Justice for Mohbad. Ohun tó bà gbogbo ẹ̀ jẹ́ òun nìyẹn. Mo mọ̀ pé I know a lot of my followers on Facebook. Àwọn ẹ̀wọ̀n míì náà bíbá yìí náà tó máa sọ pé Àjọkẹ́ òun gbèjà ìyàwó Mohbad. Mo sọ right from the onset. Ẹ mú òkodoro ọ̀rọ̀ jáde ká lè dúró tì yín. Ṣé òun ló pa ọkọ ẹ̀? Ṣé òun ló pa ọkọ ẹ̀? Kí ló fi pọkọ ẹ̀? Ọ̀nà wo? Wọ́n ṣe autopsy. It came out as pé inconclusive. However, àti ilẹ̀ ní nọ́ọ̀sì sọ òun lòún fún lábẹ́rẹ́. Níjọ́ tó ti kú, táwọn ọlọ́pàá ti kó wọn, náà ti mú un pé òun ló gún Mohbad lápá. Ó ti lọ sí ọ̀dọ̀ àwọn nursing board. Ó ti agree. Gbogbo nǹkan wà. A nurse cannot lie on herself for Christ's sake. That's why I tagged it as, the truth about justice for Mohbad. What are you looking for gangan lórí justice for Mohbad yìí? Mo wá fẹ́ pe àkíyèsí bàbá Mohbad sí nǹkan. Daddy, àgbáyé àdálẹ̀ o. Ẹni tó bá rí program kan jọ bàbá Mohbad gangan ni mo fẹ́ bá sọ̀rọ̀. Bàbá Mohbad ẹ wo ọmọ yín lẹ́yìn mi. Lágbára Ọlọ́run, èmi ò ní gbọ́jọ́ lọ́jọ́ lọ o. Mo sọ pé mo stop láti máa sọ̀rọ̀ nípa Mohbad because mo rí pé ó ti di nǹkan tó fi ń jẹun. Daddy Mohbad, ìbànújẹ́ bá mi nígbà bí mo ṣe rí tó bẹ̀rẹ̀ sí ń bú yín. Láwọn tẹgbẹ́ lẹ́yìn, wọ́n ti wá mú eyín yẹn, wọ́n ti fi ń gé yín jẹ. Yes, tẹ bá rántí, àwa ti wà lórí Facebook for a very long time. Even though kì í bá wọn blog yìí pé wọ́n ń jà wọ́n ń ṣe, bó a mọ bó ṣe ń lọ. When this thing started, a sọ fún yín ní Daddy Mohbad, mo fọlọ́run búra, mo náà máa padà wá bá yín. And they are just starting, sir. Nísìnyí wọ́n ti ń fà yín lọ́wọ́, wọ́n ti ń fà yín lẹ́sẹ̀ pé ẹ kówó jẹ. If we go down memory lane, sir, ẹ rí àwọn tẹ́ pè ní bloggers yín Daddy Mohbad. Wọ́n ṣépè fún àwọn ọmọ yín, ọmọ bíbí inú yín. Àdúrà àti blessing. Ṣé mo pé àdúrà ló kọ́kọ́ mú sọ́wọ́? Àdúrà ló kọ́kọ́ mú sọ́wọ́. Tẹ́ bá rántí, tí blogger yín ṣépè pé ohun àdúrà, orin tó ń kọ inú agìjì ló máa ti máa gbọ́. Bàbá Mohbad ìgbà yẹn ló yẹ kẹ́ ti dìde, kẹ́ ti sọ pé no, you should have put a stop on it. Ẹni tó bá ń gbèjà èèyàn, ó níbi tó lè gbèjà èèyàn dé. Kò ń ṣe kó fi ọwọ́ tọ́ àwọn ọmọ tẹ́ bí nínú yín. Daddy Mohbad, wọ́n fi gbogbo ẹbí yín, wọ́n fi wọ́lẹ̀. Ìyá tó bí àwọn ọmọ náà fún yín gan ò tiẹ̀ wá jẹ́ nǹkan kan fáwọn TikTokers. Wọ́n á bú wọn.
wọ́n fi ìyá Mohbad wé ṣengide, ìyá tó bí ọmọ tó kú nìyẹn. But because ẹ̀yin náà ń ṣiṣẹ́ fún mind, ẹ̀yin ń wò wọ́n pé wọ́n ń ṣiṣẹ́ fún yín. Nísìn ọ̀rọ̀ ti bẹ́yìn yọ bàbá Mohbad. Ṣẹ́rí nísìn bó ṣe ń wọ yín lẹ̀, wọ́n ti sọ yín di ẹ̀wò ọmọ yín ni mo ní kẹwò lẹ́yìn yẹn. Wọ́n ti sọ ẹ̀yin, wọ́n sọ yín di ìgbálẹ̀ tí gbogbo wọn kàn ń gbá kiri lórí Facebook, lórí Instagram, lórí TikTok. Mo ṣàlàyé láti ilẹ̀ because a ti mọ ibi tó ń lọ. The rate tí wọ́n fi ń gbé narrations wá every day. We said, I specifically did a program. Má lọ wá, má gbé sókè padà. Mo ní Daddy Mohbad, it's going to be tough for you to cop these people. Wọ́n máa gbé narratives oríṣiríṣi wá. And I said it as at that time. I said social media influencers, TikTokers, presenters, all of them are making contents. Iṣẹ́ tó ń ṣe nìyẹn tó fi ń jẹun. You cannot blame them. It's like olóba babaláwo kó ṣiṣẹ́ fún ẹ. Tó bá ti ṣiṣẹ́ fún ẹ tán lẹ́ẹ̀kan, á tún rí mi sí àbálàfà. Wọ́n á máa rí sí ẹni sódà wàá lè máa padà wá. Torí tó fi ń jẹun nìyẹn. Exactly pẹ̀lú ọ̀rọ̀ social media. Ohun tí èèyàn fi ń jẹun, á máa wá nǹkan láti máa sọ, láti máa jẹ́ kí inú yín máa dùn. Mo sọ ń gbà yẹn, mo ní Daddy Mohbad, narratives oríṣiríṣi tẹ́yìn náà dẹ̀ ń gbà tó bá ti sọ fún yín, ẹ̀yin náà gbà á mọ́ra. Ẹ̀yin náà wá fi iyọ̀ àti pẹ́pẹ́ sí i. Ó wá ń dùn mọ́ wọn. Wọ́n wá ń parọ́ mọ́ ìyàwó ọmọ yín. Yes, mo ní wọ́n pa irọ́ mọ́ ìyàwó ọmọ yín. Wọ́n ṣépè fún ọmọ bíbí inú ọmọ yín. Daddy Mohbad, ẹ dẹ̀ gbà. I am not saying that boy, that little boy is your son's son. Mi ò bá yín sọ o. Ẹ dúró de DNA. Ṣùgbọ́n pending the time tẹ́ máa ṣe DNA. Ẹ rántí tí mo sọ sà. Èpè tó ń gbé ọmọ yẹn ṣẹ́ bí ìgbà tó ń ṣépè fún yín tó bá jẹ́ pé wọ́n wá ṣe DNA kan tó ọmọ yẹn jẹ́ ọmọ yín. Èpè tó ń gbé ọmọ yẹn, that means ọmọ yín ló ń gbé ṣépè tó wọ́n ní bàbá Liam á ṣe báyìí ló máa rí fún báyìí ló. Ọba tó ń pè lọ bàbá ẹ̀ tó bá jẹ́ pé ọba yẹn kọ́ ló bí tó jẹ́ ọmọ bíbí inú yín ló ní àtọ̀ yín. Because ọmọ bíbí inú yín gan ò fi ẹnu sọ fún yín. Ẹnu prime boy lẹ ti kọ́kọ́ gbọ́ pé wọ́n jà pé ó sọ pé òun kọ́ lòun lọ mú wípé báwo lòun tiẹ̀ ṣe mú pé ẹ̀kan lòun bá ìyàwó òun sùn. Bọ̀ ẹ̀yin náà ẹ mọ̀ọ́mọ̀ ẹ till to that nítorí nǹkan tẹ̀ ń rí. I understand you as a parent. Ẹni tó Ọlọ́run ọba jẹ́ kí ẹni tó ọwọ́ tó ṣẹ́gun sí kó jẹ́. Ó dùn yín wípé nígbà tí ọmọ yẹn ti wọ life ọmọ yín, ó ti take over ọmọ yẹn. Definitely. Gẹ́gẹ́ bí òbí, ọmọ tẹ́yìn ṣe wàhálà lé, Wùnmí tó wá from nowhere. Ó wá di pé wọ́n ń ralẹ̀, wọ́n ń gbé sẹ́wọ̀ màmá ìyàwó. Á dùn yín gẹ́gẹ́ bí bàbá. That was why tẹ́ pé first day tó kú, tẹ́ débẹ̀, tẹ́ lọ bá lọ́ọ̀yà direct pé kọ́ba yín gbàwé ilẹ̀. Ẹ ti mọ̀ pé nǹkan tó ń dùn yín nínú ẹ̀ nìyẹn. Mi ò bínú sí torí bàbá abiyamọ ni yín, ẹ̀yin lẹ ṣiṣẹ́ yín. Ṣùgbọ́n láti wá pa irọ́ kí ẹ dúró ti àwọn tó ń parọ́ mọ́ ìyàwó ọmọ yín sà kò dáa. Like I have always said, I will never believe Wunmi did not do it or she did it. I will wait. She is innocent until proven guilty by the court itself, the law court. Without that, she is innocent. Wá rí bó ṣe ń ṣe, wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn èpè ńláńláńláńlá. Èpè ńláńláńláńlá. Ẹ̀yin náà dẹ̀ ń wò ó. Daddy Mohbad, ẹ̀ ń wò ó. Ó tún tó stage, wọ́n tún ń pe ọmọ ọyọkọ tọmọ yín filẹ̀, wọ́n ń pè ní Papa Lolo. Ẹ máa ṣe show, wọ́n á máa call in, wọ́n á máa fi ọmọ yín ṣe yẹ̀yẹ́ Daddy Mohbad. Wọ́n á ní ọmọ kékeré kárúgbó yẹ, ọmọ àti kékeré kárúgbó yẹ or something. Ẹ kú sẹ́rìn. Liam tó fi sílẹ̀ fún yín Daddy. Ẹ̀yin náà wò ṣùṣù ẹni ẹ̀yin ò ní ẹni tó kẹtàn nílé yín. Mo rí Liam ní pátì Ìyábọ̀ Òjó, ọmọ Ìyábọ̀ Òjó tó fi ṣe
báwo lè ṣe feel dáàdì tẹ̀rí ọmọ yẹn? Ẹ̀yin ò rí ojú ọmọ yín nínú ẹ̀ rárá. Ọmọ tó gbélé yín lọ́wọ́, tẹ́yìn náà sọ pé ọmọ yín gbélé yín lọ́wọ́ ní last minute, 2 days before he died or 3 days, tó ní dáàdì ẹ má bẹ̀bí jẹ́ bí ẹni tó ti rọ́lá. Ṣé bẹ́ ṣe rí ọmọ yẹn níjọ́ yẹn kò wú yín lórí? Ara abíamọ ò ta yín? Ẹ má feel guilty. Daddy, within yourself, you know, ẹ ti máa feel ẹ̀. Bẹ́ẹ̀ ni sà, ẹ ti máa wò pé kí leléyìí tí mo ṣe yìí? Ṣùgbọ́n ó ti late, kò dẹ̀ tún tíì late o, bóyá ẹnu mọ bẹ́ ṣe lè gba ọ̀nà yẹn. Gbogbo ẹnu tẹ́ ti fi pé ẹ gbàgbé tí Wùnmí, ọmọ yín, ọ̀rọ̀ burúkú tó àwọn ayé ti sọ sí lórí nítorí nǹkan tẹ́ ti gbé jáde. Wùnmí lè ṣẹ̀yìn, ṣùgbọ́n ẹ̀yin náà mọ̀ pé Wùnmí kọ́ ló pa ọmọ yín. Mo ti sọ o, until tí lọ́kọ tó bá ní òun kọ́ o. Torí mi ò rí any reasonable person tẹ́ni nọ́ọ̀sì á wá parọ́ mọ́ra ẹ̀. Èló ló fẹ́ fún? Ọmọ tó ní ìyá ńlé tó ń tọ́jú, á wá wò ṣù á ní èmi mo gun lábẹ́rẹ́ lóòótọ́. Tí ò bá ṣẹlẹ̀ kò ní sọ. Gbogbo ọgọ́ tẹ́ni kó máa pa kò make any sense. Ẹ má gbàgbé o, àwọn glasses yìí, they are frames for glasses. Àwọn glass frame ni tẹ́lẹ̀ lò láti fi ṣe glasses yín, prescription glasses. You don't have to look dull when you are using your prescription glasses. You need to look good. These ones are so fashionable, you can even wear it at a party, you know, and you don't even look as if you're using any prescription glasses. This is lovely, innit? So contact me on our number. Let me give the number out again. Mo kàn ṣe interlude ni o, mo fi ṣe ìpolówó ọjà tèmi. Torí ibi ọjà ẹni láti mọ̀ ni, ó yé yín sà. Nọ́mbà yẹn dànù. Naija new, okay, òun ni. Jẹ́ kí n wo náà. +44 +44 74 66 6 40. Ṣó ti yé yín? +44 74 666 40818. Bóyá. +44 74 666 40818. Call for all your glasses. +44 74 6666 40818. Gẹ́gẹ́ bí mo ṣe ń bọ̀rọ̀ lọ dádì Mohbad. ọ̀rọ̀ Mohbad ẹni tó pa Mohbad. Wọ́n tún ti ṣe private autopsy. The private autopsy says the same thing the one the government did. That's your own private one. Ọmọ yín wà níbi tẹ̀gbé sí tí wọ́n ló ń jẹrà, kábíyèsí Ọlọ́run. Unfortunately, ó dàbí pé kò ta yín lára gẹ́gẹ́ bí abiyamọ. Mo ń bẹ̀ yín, iyì díẹ̀ tó yìí kò fún yín kó má di ẹ̀tẹ́ tọ́ pátápátá. Gbogbo àwọn tó ń pọ́n yín lé nísìnyí tó yìí kù wọ́n, ṣe mọ̀ pé justice for Mohbad àwọn tẹ́ kó jọ wọ́n ti dàrú. Ìmọ̀ ẹni bí kò kí ń kò because wọn ò sọ òótọ́. Gbogbo àwọn tó láwọn ṣe justice for Mohbad yìí, àwọn tó jẹ́ content makers ló pọ̀. Unfortunately, àwọn ẹlòmíì tó jẹ́ abiyamọ wọ́n ń tara. Ìtorí ẹ̀ kò ṣe dùn mí. Tẹ́lòmíì bá bú mi, màá kàn kújọ comment ẹ̀ ni. Kò lè dùn mí torí kò yé yín ni. Èmi mọ̀ pé àwọn yẹn ń tajà tiwọn, ẹ lọ jókòó sábẹ́ wọn, wọ́n ń sọ nǹkan fún yín, ẹ dẹ̀ ń tara, ẹ ń sunkún, ẹlòmíì á máa ṣépè. Ntẹ́ ẹ̀ mọ̀ díẹ̀. Ìpè ńláńláńláńlá, ntẹ́ ẹ̀ mọ̀ díẹ̀. Mo ṣe ní Ọlọ́run ò ní jẹ́ képè kó wọ̀n yín kó rán àwọn ọmọ yín lórúkọ Jésù, kò ní ràn mí kò ní ràn ọmọ mi lórúkọ Ọlọ́run ọba. Ẹ̀yin lẹ fún wọn láyè, kò sẹ́lòmíì sà. Ṣùgbọ́n yìí díẹ̀ tó kù fún yín, mo fẹ́ rán yín létí ẹrí tó ṣẹlẹ̀ sí
TikToker là níjẹta ṣáná ni àná, may his soul rest in peace. Bọ̀bọ̀ tó ń jẹ́ ẹ̀wò kí n wo fọ́tò ẹ̀ ń bí. Unfortunately, that's the guy. May his soul rest in peace. Mi ò ní fi ẹ́ ṣe yẹ̀yẹ́ o, because gbogbo wa la dájọ́ ikú. Death is what? Death is inevitable. A gbọ́dọ̀ fìyàn ṣe yẹ̀yẹ́. It's inevitable. Kíkú ṣàṣe kí ni kó kaṣẹ́ rere mẹ́mi lọ́wọ́ lọ́jọ́ tí kú bá dé. Bẹ́ẹ̀ ni, kí má bà tọmọlàkejì mi jẹ́ lọ́jọ́ tí kú bá dé. Bọ̀bọ̀ TikToker yìí was even talking about your wife, your ex-wife, and Adura and the little baby and Wunmi. Pọ̀n lọ jẹyàn lọ́nà sọ mi ò tiẹ̀ wo program yẹn. It was on live talking about your son. Bó dẹ̀ ṣe ń ṣe live lọ, ó ní seizure, ó bá lọ. Wọ́n ń pè ní TikTok disturbing TikTok. Orí ọ̀rọ̀ Mohbad lọmọ ni bọ̀bọ̀ yìí kú sí, bọ̀bọ̀ tí gbogbo yín wò yìí. Ó ń sọ̀rọ̀ Mohbad lánàá. Ó dẹ̀ tẹ̀kún náà, ó kọ̀ bẹ̀rẹ̀ sí wò, ó dẹ̀ lọ. Kíní fóònù ẹ̀ dẹ̀ yí sí face Mohbad báyìí, picture Mohbad tóun náà gbé sẹ́yìn báyìí, ibẹ̀ ló lọ. Ẹnu ẹ̀ wọ́ sẹ́gbẹ̀ẹ́, ó dẹ̀ ti olóògbé. Kábíyèsí Ọlọ́run. May his soul rest in peace. For all of you tó wá kù, ayé jẹ́ kí n parí tọ́dọ̀ bàbá Mohbad tán. Daddy, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Mo fi gbogbo ohun tó máa dùn nínú yín tí ò ní dìbànújẹ́ mọ́ lójú yín. Lágbára Ọlọ́run gbogbo àwọn ọmọ tó kù, ẹ jèrè wọn. Daddy Mohbad, lágbára Ọlọ́run ọba, wọ́n á jàjẹ́ mọ́nú yín. Lágbára Ọlọ́run gbogbo ohun tí Mohbad náà fi sílẹ̀ kò ní dìbàjẹ́. Láṣẹ Ìdùmarè. Ọlọ́run á wo ọjọ́ ìní, á dárí ẹ̀ṣẹ̀ yín jì yín. Gbogbo ẹ̀ṣẹ̀ tẹ́lẹ̀ ti ṣẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ kékeré ìyá mi, Ọlọ́run á dárí jì yín. Mo fẹ́ bẹ̀ yín, mo fẹ́ gbà yín níyànjú. Ṣé rí owó tẹ́ rò pé ẹ̀ ń rí, ó ti tán. Wọ́n ní bèbí ti ṣẹ́jú, gbogbo wọn tí ó ti yé wọn. Bẹ́ẹ̀ ni, ibi tó wá yé wọn dé, wọ́n ti ń gádà ara wọn sí. Àwọn náà fẹ́ gba tiwọn. I was on a program yesterday. Eléyìí ní public lawyer. Tọ̀hún ní platform mi ní public lawyer. For what? Ṣọmọ yín ni. Even though ẹ̀yin àti àwọn yìí ti jà o. Ẹ ti ní ẹ̀kọ́ má bá yín dá sí mọ́ o. Wọ́n tún gba public lawyer. Ní corona lánàá, mo rí kan tó lóun stand fún platform kan. Lórí kíni? Kẹ́ lè mọ̀ pé jẹ́ kí n jẹ. Wọ́n ti sọ̀rọ̀ ọmọ yín di jẹ́ kí n jẹ. Tí ẹ bá fẹ́ lo ọgbọ́n àgbà fún wọn, Daddy Mohbad, ẹ lọ gbé ọmọ yẹn sìn. Ìjẹ́ tán fún TikTokers. Bẹ́ẹ̀ ni, ìjẹ́ tán fún amúnilọ́wọ́ dání. Ẹ ti mọ ẹni tí mo pè lámúnilọ́wọ́ dání? Yes, ẹni tó pe rẹ̀ ní TikTok activist tí wọ́n sọ o, allege o. Ìjẹ́ tán fún, because bó ṣe wà yẹn, ó máa lo gbogbo ọgbọ́n tíátà, ó máa fi jẹ yín hun. Mo fi Ọlọ́run búra. Oríṣiríṣi narrative tó máa mú wá fún yín, oríṣiríṣi, all because that's the only way he can make his own money. Mo fi Ọlọ́run bẹ̀ yín bàbá Mohbad. Ẹ lọ sí ọmọ yìí. Ẹ ti fojú ẹ̀ ráre jù. Bẹ́ẹ̀ ni, ṣe rí kékeré owó tẹ́ ti rí, Ọlọ́run bá yín fàlùbáríkà sí. Wọ́n náà ń gbé yín lọ EFCC lórí ọ̀rọ̀ ọmọ yín o. Wọ́n tún ti charge yín lọ EFCC, wọ́n ti gbọ́rọ̀ yín lọ síbẹ̀ pé ẹ jẹ́ public fund. Kẹ́ lè mọ ibi tó ń gbé yín dé. Ṣùgbọ́n kò sí tá bá ṣe láyé a máa jèrè ẹ̀. Ṣùgbọ́n láti wá mú ojú títì débì kan, tẹ́bọ̀tẹ̀ máa fa anything, ẹ kọ́kọ́ lọ sin ọmọ yìí, ẹ jọ̀wọ́. Ẹ kí Mohbad lọ rest. Daddy, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ lọ sin. Apart from that, á dé ìtújú yín kù because wọ́n yìí máa wọ́ yín. Popsi, wọ́n máa wọ́ yín. Daddy, wọ́n máa wọ́ yín tó jẹ́ pé ṣé láwọn tẹ ìrò pé wọ́n dúró tì í. Mo fọlọ́run búra.
it's a matter of time. Ṣáwọn ta ti mọ̀ for a long time wọ́n ń jà fún yín lọ́wọ́lọ́wọ́ o ṣùgbọ́n tó tọ́wọ́ máa yọ sí yín wọ́n ti yọ sí yín lẹ́ẹ̀kan yóò ẹ rántí. Daddy Mohbad, I don't want you to go through it again. This time around bó ṣe máa yọ sí yín ẹ̀ ní láìkẹ́ torí ẹ̀yin lè gbẹ wọn léyìn ṣùgbọ́n tẹ bá lè ṣe é sìn ẹ pé wọ́n ẹnu wọn ṣe àwọn díẹ̀ tó kù torí nínú bíi ó ti kú bí 20% with you ara bí ti kó bí 50% lọ́wọ́ yín àwọn mi ti kó bí 30 àwọn ìṣẹ́ mọ̀ wọ́n pín yẹ́lẹ́yẹ́lẹ́ àwọn tó dúró tì yín gangan wọ́n ti pín bóyá lẹ ní tó 10% gan mọ́ tẹ bá wá gbọ́n ẹ tètè padà sẹ́yìn wípé yes ọmọ yín ni yes ẹ̀yin lẹ bí ẹ̀yin làṣẹ wà lórí ẹ̀ mò ń gbọ́ tó sọ pé àwọn máa lọ síbẹ̀ àwọn fẹ́ lọ wo òkú ẹ̀ ẹ̀wọ̀n ṣòkú ẹ̀ dáadáa àwọn fẹ́ lọ ṣé àwọn náà ní òkú ni mo tiẹ̀ mọ̀ pé yẹn dumb talk ni because that corpse belong to Lagos State òkú ìjọba ni so gbogbo àwọn tó ń sọ àwọn lọ síbẹ̀ àwọn máa lọ gbókù I don't understand ẹ̀yin kan á dẹ̀ jókòó sábẹ́ ẹ̀bẹ̀ wọ́n á dẹ̀ máa parọ́ fún yín ẹ̀ dẹ̀ máa dáwó káwọn èèyàn wó kéèyàn wó òṣùṣù kan ní ẹ jẹ́ ká dáwó ká lọ gbé sí private morgue ẹ̀dẹ̀ ń bá bàbá ọmọ jà is it possible ta ló fẹ́ fún yín láṣẹ òkú tó rí investigation yìí lọ lórí ẹ̀ wọ́n dẹ̀ máa gbowó lọ́wọ́ yín wọ́n máa gbowó lọ́wọ́ yín mo fọlọ́run bá bẹ̀yìn Daddy Mohbad ẹ̀yin ló wà lọ́wọ́ ẹ̀ ẹ̀yin làṣẹ wà lọ́wọ́ ẹ̀ ń sìn ẹ pè ìyàwó yín ex-wife yín ẹ pè àwọn ẹbí ẹ pè Wùnmí ẹ lọ sin Mohbad ẹ fi ẹ̀sìn yẹn ẹ jẹ́ kó wà lábẹ́ ilé dádì tẹ́ ẹ bá mọ̀nà tẹ́ máa gbà ẹ lo ọ̀nà ọ̀mùkọ́ yìí kó fi pe Wùnmí àwọn àgbààgbà lé yín yes ẹ ní right láti pè é ìyàwó ọmọ yín ni àwọ̀ yìí mo fẹ́ kó tán a fẹ́ lọ sí ọmọ yìí ó ti tán àṣẹ lẹ máa pa fún wọn bí eré ọwọ́ yín ló kù sí dádì ọwọ́ yín ló kù sí mo bẹ̀ yín mo fi gbogbo ìkúnlẹ̀ abiyamọ gbogbo abiyamọ ayé mo fi bẹ̀ yín abiyamọ ọ̀hún mo fi bẹ̀ yín ẹ lọ sin ọmọ yìí ó ti pọ̀ jù wọ́n fi ń jẹun ni wọ́n ń fọmọ yín jẹun ni ìyá dẹ̀ ń jẹ ọmọ níbẹ̀ ṣé inú yín gan dùn pé kò tí ì wọlé wọ́n fi jẹun ni wọ́n dẹ̀ máa mẹ́sì yín up tẹ́ ẹ̀ bá tètè ṣe é sìn wọ́n máa mẹ́sì yín up o àwọn tó ń sọ fún yín pé má tí ì sí náà ló máa mẹ́sì yín up o ìyẹn ẹ̀kún ọlọ́run á fún yín ṣe God will give you the wisdom to go by it the wisdom to call your family together kẹ́ẹ̀dì ọ̀kan ọlọ́run á bá mi fún yín lágbára ọlọ́run you need it for your own peace of mind wọ́n ní tí Mohbad kú tó wà nílẹ̀ ó tó pín even lágbà tó ti kú yìí bó ṣe stream àwọn orin ẹ̀ ó tó pín ìyẹn ni kí work on torí it's obvious it's all about property yes it's all about his estate it's 100% ká má tanra wa gbogbo mi ò tí ì bẹ́ẹ̀ béèrè property irọ́ ni ìtorí ẹ̀ ni mo bẹ̀ yín dádì ẹ má yẹ káwọn tí wọn bá yín ṣe kán wá jẹ torí bó ṣe ń ṣe yìí owó Naira Marley yìí wà ń bẹ o gbogbo ẹ̀ náà ìtìsí ni o ó ti yé yín sà Ọlọ́run á fún yín akọ yín mọ̀ ṣe ẹ wo ọmọ yín bó ṣe dùn ọmọ tẹlẹ ó ní bó leg òun lẹ́sẹ̀ ẹsẹ̀ gan ti fẹ́ẹ̀ máa ṣe báyìí níbi tó ti because bó ṣe ga for that 2 years old ó ga bí ọmọ yín náà ni ó ga bí ẹ̀yin náà ni in fact mo máa ń ṣe yẹ̀yẹ́ pé imú ẹ̀ jọ ọmú yín Daddy Mohbad ẹ lọ wo ọmọ yẹn dáadáa imú ẹ̀ ó ti ń ṣe w ó ti ń jọ ọmú yín mi ò fi bù mo máa ń ṣe bí yẹ̀yẹ́ but imú yẹn ti ń jọ ọmú yín gangan ọmọ yín ni ẹ mọ̀ òun lẹ́yìn náà ṣe ń sá fún DNA alẹ́jì ni o ṣùgbọ́n to avoid all these things sir gbogbo èpè tóníkálùkù bá ti ṣẹ́kọ́ lọ́wọ́ bá kó bá wa sọnù sí nínú pit kó má bà kankan nínú wọn lágbára Ọlọ́run bá fún gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ wá lọ ń jókòó sí àwọn programs yìí mo ti bẹ̀ yín tipẹ́tipẹ́ kò yé yín ni
kó ṣe pàwọn náà mọ̀ pé ká lọ ganu sí pé ká máa dá sí tí ò kàn wá ṣùgbọ́n a mọ̀ consequences of kéèyàn dúró sábẹ́ ẹ̀rọ. Wọ́n fi yín jẹun, wọ́n gbowó lọ́wọ́ yín lọ ra ẹ̀. A ní kó ṣe pàwọn náà sọ pé Wùnmí kọ́ ló pokò ṣùgbọ́n ẹ jẹ́ kó fún yín evidence wọ́n wá ń parọ́ fún yín lóríṣiríṣiríṣiríṣi. Some of you ẹ ti ń ròótọ́ o ṣùgbọ́n some of you are still bent on èèyàn kan ló pa Mohbad nígbà tí ẹni tó pa Mohbad tó yẹ pé òun ló fún lábẹ́rẹ́ tó jẹ́ pé it's just mistake from the nurse. It is from the nurse. Ẹni náà ti jáde ó ti sọ̀rọ̀ èdè ń jẹ́ kó parọ́ fún yín ẹ̀ ń jẹ́ kó fi yín jẹun gbogbo ẹlòmíì tó jẹ́ kó máa fowó ẹ̀ ṣe nǹkan rẹ̀ ẹ ti kó lórí ọ̀rọ̀ justice for Mohbad àwọn wo ló ń jẹ owó yẹn wọ́n lọ ṣe private autopsy for 16 million naira kí n ti yín wọ́n yìí tún mú yín ẹ mọ̀ tó dùn èmi jù owó yẹn ò dùn mí tẹ̀ ẹ̀ náà o ṣùgbọ́n èpè tẹ́ lọ forí àwọn ọmọ ọlọ́mọ tẹ́ kó sínú ilé gbà ẹ jókòó síbẹ̀ wọ́n máa ṣépè fún ẹni tí ó ṣe ẹni tó wà lẹ́yìn mi may your soul rest in peace kọ́lọ́n fún gbogbo àṣìṣe ẹ kó bẹ́ẹ̀ parẹ́ ẹ̀yin tó kù lélẹ́yìí bá wí o all of you working for justice for Mohbad ẹ sọ̀rẹ́ o ẹ sọ̀rẹ́ o I can see that you people are still talking about it ẹ feel pé eléyìí kan wà bẹ́ẹ̀ ni kò ṣe kinní kan kò sí téèyàn bá ṣe láyé yìí tí ò ní gbẹ̀san ẹ o Mr. Goresi ìkan nínú àwọn tó tẹ̀lé bàbá Mohbad níjọ́ tó sọ pé ìyá Mohbad ọ̀tá ẹ̀ máa kú sínú mọ́tò tó fún wípé pósí ni mọ́tò yẹn jẹ́ fún kò tó 7 days o tó ní accident mi ò fi yọ̀ wọ́n o ẹnu àwọn náà wọ́ ni o wọ́n ní mask ló ń lò sẹ́nu fi yẹn kọ́gbọ́n gbogbo yìí gbé ẹnu lé èèyàn kan ló pa ẹ̀dẹ̀ ń parọ́ oríṣiríṣi láti fi jẹun tí Mr. Disturbing tó tún kú yìí títí ìgbàgbọ́ pé ó lọ́wọ́ Ọlọ́run nínú mo kàn fẹ́ gbà yín nímọ̀ràn pé kẹ́ jọ̀ọ́ you speakers ẹ ṣòótọ́ torí ẹ̀ mọjọ́ tó máa dé wàláì tí kò bá mú mi lọ bí ṣe ń sọ̀rọ̀ yìí mo fọlọ́run búra ọwọ́ mi rèé mo ní ìgbàgbọ́ wípé màá bọ́ lọ́run nílé torí mi ò bá tọmọ lọ́mọ jẹ́ mi ò ní kí tọmọ lọ́mọ má dáa mi ò sọ tójú mi ò rí mi ò parọ́ mọ́mọ lọ́mọ mi ò sí ní tó ti ń ṣépè fọmọ lọ́mọ tèmi náà bá wọ́n fẹ́ àṣẹ gbogbo yín ẹ̀ ń sọ tójú yín ò rí ẹ̀dẹ̀ ń dúró lé ẹ̀dẹ̀ ń parọ́ ẹ̀dẹ̀ ń ṣe nítorí àti jẹ because of monetization ẹ ti bà ayé àwọn èèyàn jẹ́ mo fẹ́ kẹ́ fẹ́ lè ṣe àríkọ́gbọ̀n mi ò fi yọ o death is inevitable gbogbo wa la máa lọ ṣùgbọ́n tó bá di ọjọ́ yẹn kí ni iṣẹ́ fẹ́ kí ni kú fẹ́ ká mọ́ wọ́ lọ́wọ́ kí ló fẹ́ ká mọ́ ẹ lọ́wọ́ ṣé rọ́ ló ń pa lọ́wọ́ ni kú dé ni ṣó ń bá tẹni ẹlẹ́ni jẹ́ ni kú dé ni kí ló fẹ́ ká mọ́ wọ́ lọ́wọ́ mo bẹ̀ wá ẹ jẹ́ ká jáwọ́ nínú àpọ̀n tí òyò ká gbómi lákaná there are loads and loads of topics to talk about loads àti kí tó àti bá yín dá sí ṣáà ṣe topic ni there are loads of things going on in Nigeria àwọn ọba wa ló ń ṣe kátikàti ló ń ṣe kérédèrèdè yẹn ìbí kan nínú ọba ló ń mú yìí máa sọ̀rọ̀ lórí ìyẹn ọ̀tọ̀ ni ebi ń pa àwọn aráàlú they need your voices you are not there àwọn ọmọ kéékèèké wọ́n fipá bá wọn lò pọ̀ your voices are not out there ẹ jáde kẹ́ sọ̀rọ̀ sí gbogbo owó àwọn yẹn ẹ jókòó sọ̀rọ̀ justice for Mohbad ẹ dẹ̀ fi ń pawó lójoojúmọ́ ẹ jẹ́ kí lè jẹ́ àríkọ́gbọ́n fún yín o èmi ò fi yọ o ṣùgbọ́n ẹ jẹ́ kó jẹ́ àríkọ́gbọ́n fún yín it is a tough one
What was he talking about before he died? Was he on the right path? I am not the judge. It's only God that can judge. But please, ẹ jẹ́ ká rìn ní lọ́nà ẹ̀tọ́, ká máa sọ òótọ́. N tójú wo ò bá tó, ká lójú wa ò tó. Ṣùgbọ́n gbogbo yín ti sọra yín di pé ẹ̀yin gangan lẹ bí Mohbad. Gbogbo yín ti sọra yín di pé nígbà mi táwọn mi tún sọ pé àwọn ò lè sùn. Ẹ ṣe nílé sùn lórí ọmọ ọlọ́mọ. Jẹ́yìn lẹ bí Mohbad ni. Bàbá àti ìyá Mohbad live well. Wùnmí tó jẹ́yàwó Mohbad live well. Ọmọ ẹ̀ ló look so gorgeous. Ẹ̀yin lẹ́yìn òwò ohun sùn. Ẹ rí pé nǹkan mi ló bá yín jà yẹn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọba. Speakers, let's do well. I beg you. Mama Mohbad, Ọlọ́run á nu omijé burúkú lójú yín. Lágbára Ọlọ́run ẹ̀ tún ní fojú sunkún ọmọ kankan mọ́. If you have your way, tẹ́ bá ilé fọgbọ́n, ọgbọ́n àgbà, ọgbọ́n obìnrin, gbogbo àwọn àgbààgbà ilé ọkọ yín, tó bá lè bá yín kẹ́lẹ́ ní kó jọ, kó bá bàbá Mohbad sọ̀rọ̀ kẹ́ lọ sí ọmọ yẹn. Ọ̀kẹ́ sunkún síta, bóyá àwọn ayé á bá yín túbọ̀. Ṣùgbọ́n wọ́n ti jẹ́ kó wù yín gan kó korò because wọ́n ti bà yín jẹ́ dáadáa. Ọlọ́run á tún yín ṣe. Agbára Ọlọ́run. Thank you for looking after your grandson. Abiyamọ ni yín. Yes, abiyamọ ni yín. Because jẹ́ kí ẹ̀dìyẹ kú kẹ́dẹ́yìn ẹ̀nu. Jẹ́ kí Mohbad kó kọjá nílé ayé bí ejò tó kọjá láì nípa. No. Ẹ̀yin nígbàgbọ́ pé ọmọ yín ni. God bless you. Ẹ jèrè ọmọ náà lágbára Ọlọ́run. Ẹ jèrè ẹ̀. Wunmi, continue to be who you are. Continue to do your business. Like, I stopped talking about your matter, your family matter, because it was becoming a mess. Kò lórí kò ní dìmọ́, mo rí pé gbogbo wọn kàn fi mo make owó ni. Ó ti di, what can I get out of it? That's mo kàn wò pé wo kò necessary. May God vindicate you if your hands are clean. Tó bá mọ nǹkan nípa ikú ọkọ ẹ, k'Ọlọ́run ọba kó yọ ẹ́ nínú wàhálà tó kó sí yìí. And I hope your mother too is there for you. I wish you all the best as a family. But Baba Mohbad, gbogbo ilé ọwọ́ yín ló wá kù sí o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàtúnṣe lórí ọ̀rọ̀ ẹbí yín. Ẹ ṣàtúnṣe. Ẹ jọ̀ọ́ daddy. It's so heartbreaking to see them bó ṣe ń wọ́ yín lẹ̀. Ẹ̀yin lẹ lè kán igá àwọn tá à ń sọ yìí. Ẹ kán ga wọn o. Torí bó ṣe ń ṣe yìí, wọ́n yìí máa wọ́ yín sí. Kò dẹ̀ dá. Kò dá. Ọ̀rọ̀ tó ń gbé yín lọ sí EFCC nsìn, àmọ́ bí tó máa já sí. Níbo ló fẹ́ já sí? Ṣé kó tó wá gbọ́ pé wọ́n gbé yín, wọ́n tì yín mọ́lé nítorí ọmọ yín? Wọ́n ti sọra wọn di oríṣiríṣi lórí ọ̀rọ̀. Ó pọ̀ o. Ọlọ́run ọba á tù yín lójú, ṣẹ ti gbọ́. God bless you. Wọ́n ní díẹ̀. Ẹ̀yin náà lẹ kọrin. Ẹ sọ díẹ̀ lọ́rọ̀ òkè mẹ́nu dákẹ́. Èmi ti sọ eléyìí o. Lágbára Ọlọ́run ọba. Ọlọ́run ò ní fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ dá mi lẹ́jọ́ o. May God console you as a family, and may God unite that family together. I believe it can still be done. Ọlọ́run á kọ́ yín mọ̀ ṣe. Ẹ má gbàgbé o. Ẹ pè mí fún glasses o. Different types láyìn. God bless you. Have a wonderful night. Ó dàárọ̀.